Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú ńlá tí a rí gbà tí ẹ fi pa wá mọ́ tí a tún rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù kẹta. Àṣeyín lọ́ba Ọlọ́run aláàánú wa, aláàbò wa. Ọlọ́run ògo ni forúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Èní ọjọ́ àìkú ọjọ́ kẹwàá oṣù kẹta. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé nígbà tí iná bá bọ́, a mú àkọsórí wa nínú ìwé Léfítíkù orí ìkẹwàá ẹsẹ̀ ìkejì. Léfítíkù orí ìkẹwàá ẹsẹ̀ ìkejì. Iná sì ti ọ̀dọ̀ Olúwa jáde, ó sì run wọ́n sì kú níwájú Olúwa. Nígbà tí a mú Bíbélì kíkà wa bákan náà nínú ìwé Léfítíkù orí ìkẹwàá ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún. Léfítíkù orí ìkẹwàá ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún. Àti Nádàbù àti Ábíhù, àwọn ọmọ Árónì, olúkúlùkù wọn mú àwo tùràrí rẹ̀, wọ́n sì fi iná sínú wọn, wọ́n sì fi tùràrí sórí wọn, wọ́n sì mú àjèjì iná wá síwájú Olúwa tí òun kò fi àṣẹ fún wọn. Iná sì ti ọ̀dọ̀ Olúwa jáde, ó sì run wọ́n sì kú níwájú Olúwa. Nígbà náà ni Mósè wí fún Árónì pé, èyí yìí ni Olúwa wí pé, a ó yà yín sí mímọ́ nínú àwọn tí ń súnmọ́ mi àti níwájú àwọn ènìyàn gbogbo ní a ó yìn mí lógo. Árónì sì dákẹ́. Mósè sì pè Mísáílì àti Elsafani àti ọmọ Úsíẹ́lì arákùnrin Árónì. Ó sì wí fún wọn pé, ẹ súnmọ́ yìí, ẹ gbé àwọn ọkùnrin yìí kúrò níwájú ibi mímọ́ jáde sẹ́yìn ibùdó. Bẹ́ẹ̀ ni wọ́n súnmọ́ ibẹ̀, wọ́n sì gbé ti àwọn ti ẹ̀wù wọn jáde sẹ́yìn ibùdó bí Mósè ti wí. Wàyí tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Ìgbà tí o bá wà nínú ìsìn tí gbogbo ènìyàn bá ń sọ àdúrà pé kí iná bọ́, o gbọ́dọ̀ ṣọ́ra, nítorí nígbà tí iná Ọlọ́run bá sọ̀kalẹ̀, àwọn ènìyàn kan á kú o, tí àwọn yòókù yóò sì yọ̀. Nígbà tí iná Ọlọ́run bá bọ́, yóò jó àwọn tí kìí ṣe tirẹ̀, nígbà tí yóò ró àwọn tí ó jẹ́ tirẹ̀ ní agbára. Nínú ìwé Dáníẹ́lì orí ìkẹta ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 30. Nígbà tí wọ́n ju Sédrákì, Méṣákì àti Àbẹ́dínígò sínú iná ba àjàgà wọn jẹ́ o. Wọ́n sì jáde kúrò nínú iná sínú ìgbéga. Ṣùgbọ́n àwọn tí kò sí ní ìhà ti Ọlọ́run tó súnmọ́ iná náà ni ó jórun gúrúgúrú. Ní àwọn ọdún kan sẹ́yìn, mò ń ṣe ìwàásù nínú ìsìn kan. Iná Olúwa bọ́ nígbà tí àwọn kan gba ìwòsàn wọn. Obìnrin kan súré jáde kúrò nínú ìsìn láti ìta. Ó ń pe ẹni tí ó tẹ̀lé wá kí ó gbé àpamọ́wọ́ rẹ̀ wá fún un. Pẹ̀lú ìyàlẹ́nu, ẹni náà béèrè pé kí ni ìdí rẹ̀ tí o kò lè fi wọlé wá gbé àpamọ́wọ́ rẹ̀ fúnra rẹ̀. Ó wí pé iná wà níbẹ̀ òun kò sì lè wọlé o, nítorí ẹ̀rù kí iná má bàa jó òun. Nígbà tí iná Ọlọ́run bá sọ̀kalẹ̀, nígbà tí ó bá mú ìwòsàn àti ìgbéga wá fún àwọn ọmọ Ọlọ́run, ó lè pa àwọn tí kò sí ní ìhà ti Ọlọ́run o. Nítorí náà, tí o kò bá darapọ̀ mọ́ àwọn tí ó bẹ̀rẹ̀ sí iná, kí o tó máa darapọ̀ mọ́ àwọn tó máa bèrè fún iná, kí iná tó sọ̀kalẹ̀, o gbọ́dọ̀ jẹ́wọ́ ìrékọjá rẹ o. Ó yẹ kí n sọ pé ní ìgbà mìíràn, iná Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ lójijì ní àìròtẹ́lẹ̀ láàrin iṣẹ́ ìsìn. Kódà oníwàásù lè má mọ̀ pé Ọlọ́run fẹ́ rọ iná. Nígbà tí iná bá bọ́, àwọn tó wà ní ìhà ti Kristi kò ní sí nínú ewu rárá o. Ṣùgbọ́n nígbà tí iná bá bọ́, àwọn tí kò sí nínú ìhà Kristi ni ewu yóò dé bá. Ìdí tí mo fi yan ibi kíkà ti òní ni pé mo fẹ́ sọ̀rọ̀ ní pàtó àwọn tó jẹ́ òṣìṣẹ́ nílé Ọlọ́run, àwọn òṣìṣẹ́ nínú ìjọ tí wọ́n ń tọwọ́ bẹ̀sẹ̀. Jọ̀wọ́ ayé rẹ fún Jésù pátápátá. Olúwa Ọlọ́run tí ó dá, tí ó bá dúró níwájú iná bá bọ̀, kí o tó sì sí ní ìhà tí o kò bá sì sí ní ìhà ti Ọlọ́run, àtúbọ̀tán rẹ lè lágbára o. Ṣùgbọ́n tí o bá wà ní ìhà ti Ọlọ́run, àtúbọ̀tán rẹ yóò máa dùn. Ọlọ́run sábà máa ń fi àyè sílẹ̀ fún ìrònúpìwàdà, ṣùgbọ́n kí iná rẹ tó bọ́ nìyẹn o. Ní ọjọ́ tí iná bá ti bọ́, àwọn àtúbọ̀tán rẹ̀ kò ní sí ìrònúpìwàdà lẹ́yìn yẹn o. Ọ̀pọ̀ sì ń sun àrùn, ọ̀pọ̀ sì ń sí àrùn nítorí ìṣòro mìíràn. Nítorí nígbà tí iná Ọlọ́run bọ́, wọn kò sì sí ní ìhà ti Ọlọ́run. Ọ̀pọ̀ ń sin àrùn, ọ̀pọ̀ sì kó sínú ìṣòro mìíràn. Torí nígbà tí iná Ọlọ́run bọ́, wọn kò sí ní ìhà ti Ọlọ́run. Kókó àdúrà: Bàbá jọ̀wọ́ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi tí mo ti ṣẹ̀ jì mí.
jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti wà ní ìhà rẹ ní ìgbà gbogbo ní orúkọ Jésù. Bàbá jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti wà ní ìhà tìrẹ kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù. Olúwa yóò ràn wá lọ́wọ́. Gbogbo ibi tí a ti mú àjòjì iná wá síwájú Ọlọ́run yóò dáríjì wá. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. A kú iṣẹ́ ìsìn ni ó dàbọ̀.